Ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà o. A dúpẹ́ tí ẹ kà wá mọ́ àwọn alààyè ọkàn lénìí. Ẹ jẹ́ ká rí ọjọ́ àìkú mìíràn nínú oṣù keje. A dúpẹ́ fún ohun tí ẹ ń ṣe nínú ayé wa nínú oṣù àṣepé yìí. Ògo ni fún orúkọ yín. A dúpẹ́ ojúṣe ẹ̀mí mímọ́ nínú ayé wa. A sì dúpẹ́ nítorí pé a ò ní kùnà ojúṣe ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ kò sì ní dágbére fún wa ní orúkọ Jésù. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lónìí yóò ṣe ọkàn àti ara wa ní rere, kò ní lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Àkòrí tí a ó gbé yẹ̀wò ní èní ọjọ́ àìkú ọjọ́ kẹrìndínlógún oṣù keje. Èní ọjọ́ àìkú ọjọ́ kẹrìndínlógún oṣù keje. Àkòrí tí a ó gbé yẹ̀wò sọ wípé ojúṣe ẹ̀mí mímọ́ apá kẹta. Ojúṣe ẹ̀mí mímọ́ apá kẹta. A ó mú àkọ́sórí wa nínú ìwé Éfésù orí ìkẹrin ẹsẹ̀ ọgbọ̀n. Éfésù orí ìkẹrin ẹsẹ̀ ọgbọ̀n. Ẹ má sì ṣe mú ẹ̀mí mímọ́ Ọlọ́run bínú, nítorí a fi ṣe èdìdì yín dé ọjọ́ ìdáǹdè. Nígbà tí àwọn ọmọ bíbélì kíkà wá nínú ìwé Júdà orí ìkíní ẹsẹ̀ ìkọkànlélógún títí dé ẹsẹ̀ ìkẹrìnlélógún. Ìwé Júdà orí ìkíní ẹsẹ̀ ìkọkànlélógún títí dé ẹsẹ̀ ìkẹrìnlélógún tí ó kà báyìí pé ẹ máa pa ara yín mọ́ nínú ìfẹ́ Ọlọ́run. Ẹ máa retí àánú Olúwa wa Jésù Kristi títí di ìyè àìnípẹ̀kun. Ẹ máa ṣàánú àwọn ẹlòmíràn. Ẹ máa fi ìyàtọ̀ hàn. Ẹ máa fi ẹ̀rù gba àwọn ẹlòmíràn là. Ẹ máa fà wọ́n yọ kúrò nínú iná. Ẹ tilẹ̀ máa kórìíra ewu ti ara tí ń sọ di èérí ìjẹ́ tí ẹni tí ó lè pa yín mọ́ kúrò nínú ìkọ̀sẹ̀ tí ó sì lè mú yín wá síwájú ògo rẹ̀ láì lábùkù pẹ̀lú ayọ̀ ńlá. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ wáyé. Tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ àìkú. Ẹsẹ̀ àkọ́sórí wa fún tòní ṣe àfihàn ojúṣe pàtàkì ẹ̀mí mímọ́ mìíràn nínú ayé onígbàgbọ́. Pípa wá mọ́ títí di ọjọ́ ìràpadà. Ọjọ́ ìràpadà nínú ẹsẹ̀ àkọ́sórí wa ń sọ̀rọ̀ nípa ìràpadà tó ga jù tí a bá dé ìjọba Ọlọ́run láyọ̀. Ìdí ni pé kò sí ìdánilójú pé tí o bá ti ní ìgbàlà ní ẹ̀ẹ̀kan, ó ti jẹ́ ní ìgbàlà títí láé. Àpẹẹrẹ àwọn tó bẹ̀rẹ̀ dáradára ṣùgbọ́n tí ìgbẹ̀yìn wọn kò dára wà o. Fún àpẹẹrẹ, lẹ́yìn ìgbà tí Sámúẹ́lì yan ọba Sọ́ọ̀lù, ó sọ àsọtẹ́lẹ̀ tí àwọn ènìyàn fi ń béèrè pé ṣé Sọ́ọ̀lù wà lára àwọn ọmọ wòlíì ni. Sámúẹ́lì kínní orí ìkẹwàá ẹsẹ̀ ìkọkànlá. Ó ṣe ní láàánú pé lẹ́yìn ìgbà tí ọba Sọ́ọ̀lù tó kó sínú wàhálà nípasẹ̀ àìgbọ́ràn sí ìtọ́ni látòkè, ẹ̀mí búburú wọnú rẹ̀ o. Ìwé Sámúẹ́lì kínní orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkeje wípé Sọ́ọ̀lù sì wí fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé ẹ bá mi wá ọkùnrin kan tí ó ní ẹ̀mí abókù sọ̀rọ̀. Ẹ bá mi wá obìnrin kan tí ó ní ẹ̀mí abókù sọ̀rọ̀. Èmi yóò sì tọ̀ ọ́ lọ. Èmi yóò sì béèrè lọ́wọ́ rẹ̀. Àwọn ìránṣẹ́ rẹ̀ sì wí fún un pé wò ó, obìnrin kan ní Édórì tí ó ní ẹ̀mí abókù sọ̀rọ̀. Ọba Sọ́ọ̀lù ṣe èyí lẹ́yìn ìgbà tí Bíbélì sọ nínú ìwé Àìsáyà orí ìkarùndínláàádọ́rin ẹsẹ̀ ìkẹrìnléníogún. Yóò sì ṣe pé kí wọn kí ó tó pè, èmi yóò dáhùn, àti kí wọn kí ó tó sọ̀rọ̀ lọ́wọ́, èmi yóò gbọ́. Nínú ìwé Jòhánù orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkeje títí dé ẹsẹ̀ ìkẹrìnlá, a rí i pé ẹ̀mí mímọ́ ń tọ́ wa sọ́nà láti mọ àwọn òótọ́ nípa Ọlọ́run wa. Ohunkóhun tí ó yẹ kí a mọ̀ nípa Ọlọ́run, olùgbàlà wa, ara wa, ọ̀rọ̀ Ọlọ́run tí a ti kọ sílẹ̀, èṣù, ayé tí à ń gbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ẹ̀mí mímọ́ ń ṣe àlàyé rẹ̀ fún wa o. A kò lè lóye ohunkóhun nípa ọ̀rọ̀ Ọlọ́run láìsí ẹ̀mí mímọ́. Ọ̀rọ̀ Ọlọ́run yóò kàn dàbí ìwé àròsọ lásán láìsí ìtànmọ́lẹ̀ sí láti ọwọ́ ẹ̀mí mímọ́. Bíbélì sọ nínú ìwé Jòhánù orí ìkẹrìndínlógún ẹsẹ̀ kẹtàlá pé ẹ̀mí mímọ́ máa ń fi ohun tí yóò ṣẹlẹ̀ hàn wá. Ẹ̀mí mímọ́ sì ń sọ àwọn ìsọtẹ́lẹ̀ ìgbà ìkẹyìn ìjọ iwájú. Ìwé Tímótì kínní orí ìkẹjọ ẹsẹ̀ ìkíní dé ìkejì. Ó ṣe ní láàánú pé síbẹ̀ àwọn ọmọ Ọlọ́run mìíràn kò ní àǹfààní ìtọ́ni ẹ̀mí mímọ́ láti pa wọ́n mọ́ kúrò nínú ìṣubú. O ò ní ṣubú lórúkọ Jésù. Kókó àdúrà: ẹ̀mí mímọ́ látòkè, jọ̀wọ́ ṣọ́ mi títí dé òpin. Ràn mí lọ́wọ́
láti parí dáadáa àti bí akọni lórúkọ Jésù tó lágbára. Ẹ̀mí mímọ́ látòkè jọ̀wọ́ ṣọ́ mi títí dé òpin, ràn mí lọ́wọ́ láti parí dáradára àti bí akọni lórúkọ Jésù olùgbàlà. Àmín. Olúwa yóò ràn wá lọ́wọ́, a ó sì parí dáradára, a ó parí bí akọni ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní ó ka ọ̀run ṣíṣí tèmi nígbà tí a ó máa pàdé ní ọ̀la. A kú iṣẹ́ ìsìn èní. Ó dàbọ̀.